Ẹ kú dédé àsìkò yìí, ètò tẹ́ fẹ́ gbọ́ yìí ni ètò àdúrà abiyamọ látẹnu evangelist Ọlánrewájú Mòtúnráyọ̀. Ẹ̀yin ọba ògo yìí, tógun wá lórí ìtẹ́. Ta ni ọba ògo? Ta ni ọba ògo yìí? Tógun wá lórí ìtẹ́. Ọlọ́run ayérayé. Ọba tí kò yí padà. Òun lọ́ba ògo yìí, Tógun wá lórí ìtẹ́. Ìpàdé àdúrà abiyamọ ló tún gorí afẹ́fẹ́ lọ́tún. Ìrìn àjò ọdún tuntun yìí yóò tù wá lára. Ọdún tuntun àti wọnú rẹ̀. Ẹnikẹ́ni tó bá ti rí òpin ọdún yìí tó dẹ̀ gbàgbọ́ nínú Kristi Olúwa, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ẹ̀ sọ wípé èmi yóò pa wọ́n ní pípé ọkàn ẹni tó sinmi lé mi. Tí a bá ní ìgbàgbọ́ nínú rẹ̀, bẹ́ẹ̀ ni ó ti dájú wípé yóò pa wá mọ́ títí dé òpin ayé wa. Bẹ́ẹ̀ ni a ò ní fi ọjọ́ ọlọ́jọ́ lọ. Ògo ni fún Ọlọ́run májẹ̀mú, Ọlọ́run ọ̀rọ̀ tó ti pasẹ̀ ọ̀rọ̀ tirẹ̀ gbé ọ̀rọ̀ ayé mi. Ohun tí a fẹ́ máa gbé yẹ̀wò nínú ìpàdé tòní ni mo pe àkórí rẹ̀ ní pípalẹ̀mọ́, preparation, ìpalẹ̀mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà ni a fi ń palẹ̀mọ́. Gbogbo wa là ń palẹ̀mọ́ fún ọdún tuntun tó máa ṣẹlẹ̀ níbẹ̀. 2020 gan ó ní vision láti ìgbà tó ti pẹ́ ní vision 2020 ti wà. Ọdún tó ní àfiyèsí gan ni 2020. Gbogbo wa là ń palẹ̀mọ́. Ṣùgbọ́n nǹkan tó yẹ ká palẹ̀mọ́, ẹ jẹ́ ká fiyèsí nǹkan tó yẹ ká palẹ̀mọ́. Àwọn nǹkan tó yẹ ká palẹ̀mọ́ tó yẹ ká mú kúrò nínú ìpalẹ̀mọ́ yàtọ̀ sí ìgbáradì, torí pé àkòrí kan tún ṣì ń bọ̀ tó ń jẹ́ ìgbáradì. Ìpalẹ̀mọ́ ni wípé bí ẹni tó fẹ́ kọ́lé ó ń palẹ̀mọ́, á kọ́kọ́ wá owó, á wá location, ibo ló fẹ́ kọ́lé sí, ẹni tó ń palẹ̀mọ́ fún ìgbéyàwó á máa palẹ̀mọ́ òun ti tó ẹni tó yẹ kó ní ọkọ, òun ti tó ẹni tó ní ìyàwó, á bẹ̀rẹ̀ sí palẹ̀ ara ẹ̀ mọ́. Báwo ló ṣe yẹ kó máa ṣe rìn, irú ìrìn àjò wo, irú àdúrà wo ló yẹ kó máa gbà. Ìpalẹ̀mọ́ nìyẹn. Ká tó máa tẹ̀síwájú, ìwé Ámósì gan sọ fún wa wípé Ísírẹ́lì múra láti pàdé. Ìpalẹ̀mọ́ nìyẹn, mímúra láti pàdé ẹlẹ́dàá rẹ̀. Amos 4:12. A lè rìnrìn àjò ayé yìí, Ọlọ́run ò ní jẹ́ kó rí bẹ́ẹ̀ fún wa láláì palẹ̀mọ́, láláì gbáradì. Ẹni tí ò bá palẹ̀mọ́, ẹni tí ò bá gbáradì, níbo ló fẹ́ yọrí ìrìn àjò sí? Torí náà ó yẹ ká palẹ̀mọ́ fún ìjọba tó ń bọ̀ ti Kristi àti ọdún tó ń bọ̀ àti fún ayé wa, ìdílé wa. Ká tó tẹ̀síwájú, a ó yin Ọlọ́run nínú ọkàn wa, kì í ṣe pé gẹ́gẹ́ bí àṣà, pé ó tiẹ̀ tún fún wa ní àǹfààní, for him to have given us the great grace to be able to see today, to see the end of the year and the new year. For him to have been with us all through the journey, when it was hot, when it was cold, when it was rough, when it was topsy, when it was like it was all going to collapse. It has been God, our dwelling place, the Lord Jehovah, that has provided at all stands for us. We say, glory, you deserve it, and we give it back to you. Nobody deserves. If anybody says he's the one that we should come and thank or begin to roll in front of them, that person, is not fit to live. But we say, Lord, we reference you. We say, thank you very much. Màmá bàbá nítorí àkókò à ń tẹ̀síwájú. Ìpalẹ̀mọ́ ó pín sí ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà fún ohunkóhun tí a bá fẹ́ ṣe, ṣùgbọ́n ohun tí a fẹ́ fi ojú sùn ni pé pípalẹ̀mọ́ fún ìjọba rẹ̀ àti fún ìrìn àjò ọdún àti ọjọ́ gbogbo tó kù níwájú wa. Ohun tí a gbọ́dọ̀ kọ́kọ́ mú lọ́wọ́ ni Ọlọ́run. Màmá, ẹrù tí a bá dì, ìmúra tí a bá ń ṣe tí kò bá sí Ọlọ́run níbẹ̀, irú ìpalẹ̀mọ́ bẹ́ẹ̀ kò ní ìtumọ̀. Ẹni tí kò bá ì tí gba Jésù ní Olúwa àti Olùgbàlà, mo rọ̀ wá ní àkókò ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbà á wọlé ní Olúwa àti Olùgbàlà wa. Èmi ò sọ pé fi ayé rẹ fún, gbà á ní Olúwa ni. Òun ló ní gbogbo ayé. He created everything, so the whole of the universe belongs to him. Ṣùgbọ́n gbà á wọlé, jẹ́ kó wá máa jọba. Jẹ́ kí ìtẹ́ rẹ̀ kó wà nínú ọkàn èmi àti rẹ, kó wà nínú ìdílé rẹ. Bẹ̀rù rẹ̀, ẹni ènìyàn mímọ́ rẹ̀. Gbogbo àwa tí a wà nínú ìjọ pàápàá, jẹ́ kí ìbẹ̀rù Ọlọ́run kó ká wa lára. Let the fear of God take the preeminence in everything that we will do. Nínú ìbáṣepọ̀ pẹ̀lú àwọn ará nínú ìjọ, in our dealings with other brethren,
Oh, do not be a slander. Leave lying. Leave all the things that are the instruments of Satan, because you remember that Jesus himself said, the prince of this world cometh unto me. He did not receive, he couldn't get anything to take, because kò sí ohun tó jẹ́ tirẹ̀ nínú ayé Jésù ni. Tí irinṣẹ́ èṣù bá wà lọ́wọ́ wa, kò sí ni tí Sátánì bá dé nínú ìmúra wa, yóò rí nǹkan mú o, kí àkóbá má pa wá láyò, that Satan may not win. Let us prepare like a child that is wise. The 10 virgins, 5 only prepared. The other 5 didn't prepare. But that's not where we're going. We are looking at another text today. We are looking at Matthew 16 and verse 15. In the preparation of Jesus himself, ó múra, torí pé ó fẹ́ lọ ṣiṣẹ́ ìgbáradì kan, ó dẹ̀ fẹ́ lọ mú ìlérí kan ṣẹ. But nínú ìmúra rẹ̀, ó rí wípé òun gbàdúrà. Èmi àti yín nínú ìmúra wa ní ọdún yìí. Bí a ṣe ń lọ sí òpin ọdún àti ìbẹ̀rẹ̀ ọdún tuntun, ẹ jẹ́ kí àdúrà kó jẹ wá lógún. Let us pray more than ever before. Pray without ceasing. Pray as if prayer is the only source. Come on, pray until you get something. Pray and pray through. Pray to the Father. Pray to the one that can answer. That is preparing for something that is good. Because this is the only source. Ẹnìkan ṣoṣo tó ní ohun gbogbo lódùlódù rẹ̀. Nínú ìpalẹ̀mọ́ Jésù Kristi, ó bá bàbá sọ̀rọ̀ ní inú ọgbà Gẹ́sẹ́mánì. Oògùn ara rẹ̀, his sweat was like blood. It was flowing like blood. He prepared. In his preparation, he made sure that he equipped his disciples. Bí ó tilẹ̀ jẹ́ wípé 12 he chose 12. Méjìlá ló yàn. One of them was the devil. Yet, he prepared them. He prepared their mind according to the things that will happen. Ó pèsè wọn, palẹ̀mọ́ wọn fún nǹkan tó ń bọ̀ ní ọjọ́ iwájú. Ohun tó yẹ kó jẹ́ àfojúsùn wọn, bí ó ṣe lọ pèsè àyè sílẹ̀ fún wọn, ohun tí yóò ṣẹlẹ̀ nígbà tó bá lọ. Màmá, báwo ni wọ́n náà ṣe múra fún ìjọba Ọlọ́run? Báwo ló ṣe múra ìdílé rẹ sílẹ̀ fún ìrìn àjò ọdún tó wà níwájú? Ọmọ tó fẹ́ lọ sí school yìí, báwo kí ni ìmúra rẹ? Ọmọ tó fẹ́ lọ bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, ìmúra wo ló ń ní? Ṣé ìmúra tó ń ní ni pé tó bá ti débẹ̀, àìmọye èèyàn ló jẹ́ wípé mo ti rí ẹni nígbà tí mo wà nínú iṣẹ́ oṣù tó yẹ pé bó ṣe wọlé kó tó confirm ẹ̀ lóṣù 6 ó ti jalè. Nǹkan tó múra láti wá ṣe nìyẹn. Kí ni ìmúra rẹ? Ìpalẹ̀mọ́ wo nìwọ náà mú ló ń palẹ̀mọ́? Ṣé ìpalẹ̀mọ́ láti rìn nínú òtítọ́ ni ní ọdún 2020? Tàbí ìpalẹ̀mọ́ láti rìn nínú àìṣòdodo? Kò sí aláìṣòdodo kan kì yóò jọba pẹ̀lú rẹ̀. Nínú ìjọ Ọlọ́run, nínú ìdílé tí ó wà, lẹ́nu iṣẹ́, ní skúùlù, ní àfiọ́ṣe olórí, ó tún jẹ́ ọmọ ẹ̀yìn, rìn nínú òtítọ́, rìn nínú òdodo, torí pé Jésù fúnra ara rẹ̀ ló sọ fún wa wípé èmi ni ọ̀nà, òtítọ́ àti ìyè. Matthew 16:15, nítorí pé Jésù ti palẹ̀ wọ́n mọ́ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, ó tẹ̀sí wọn. Ó ní, but who say ye that I am? Ta ni ẹ̀yin pè mí? Ó ti palẹ̀ mọ́ wọn, ó ti sọ ohun gbogbo fún wọn. Ó wá fẹ́ mọ̀ bóyá òye yé wọn ní ti gbogbo ìpalẹ̀mọ́ tóun ti ń palẹ̀ wọn mọ́. Pétérù nìkan ṣoṣo ló lè dáhùn wípé ìwọ ni ọmọ Ọlọ́run ọ̀gá ògo. Jésù tún wá sọ fún wípé Jesus told him, it is not you that knows, it is the God of heaven. Flesh and blood did not reveal it, but the Spirit of God has revealed to you who I am. Ìpalẹ̀mọ́ wa gbọ́dọ̀ jẹ́ èyí tó jẹ́ wípé a gbọ́dọ̀ kojú òṣùwọ̀n láti mọ ẹni tí Jésù ń ṣe. A gbọ́dọ̀ palẹ̀mọ́ ayé wa, ẹ̀mí wa, ọkàn wa láti mọ ẹni tá à ń sìn. So that tí wòlíì èké tàbí àwọn ẹni tó ń ṣiṣẹ́ bí bá dé àbí ẹni ẹlẹ́tàn tó bá dé, a lè mọ ohun tí a ó fi dáhùn. Ẹni tí ò bá palẹ̀mọ́ dáadáa kò ní lè ní èsì tó kójú òṣùwọ̀n. Tí èmi àti yóò bá palẹ̀mọ́ dáadáa, ẹlẹ́tàn á gbá wa sọnù. Tá a bá ń retí pé ìrìn àjò pàápàá jùlọ nínú ìjọ Ọlọ́run yóò dára ju ti àtẹ̀yìnwá lọ, ní ti àwọn ẹni tí à ń sọ pé wọn ò gbà bí Ọlọ́run, ẹ̀tàn ni ò, torí pé ní ìgbà ìkẹyìn Bíbélì ti sọ fún wa wípé àwọn wòlíì èké yóò pọ̀. Torí náà a nílò láti palẹ̀mọ́ dáradára kí àwa fúnra wa bá lè kojú òṣùwọ̀n, ká lè mọ ohun tí àwọn máa fi dá Sátánì lóhùn, ká lè mọ ohun tí àwọn fi rìnrìn àjò ayé wa. Ká tó tún pàdé, mo gbàdúrà wípé nípa ti ara àti ti ẹ̀mí a ò ní fẹ́ẹ̀lì. Ìpalẹ̀mọ́ wa yóò kojú òṣùwọ̀n. Ọlọ́run ọ̀gá ògo yóò tì wá lẹ́yìn. We will not fail in a place, oh God, where we need to show ourselves as somebody who has known Christ. We will be so prepared by the power in the word that
At every situation and instance, the power of the Lord through his word will be our only sword that will answer to every situation. If you want to call me, tá bá fẹ́ pè mí sórí aago 08023658214. Gbogbo wa pátá a ò ní jẹ ìdìbàjẹ́. Ìpalẹ̀mọ́ wa kò ní já sí asán. Nínú ìpalẹ̀mọ́ wa, a ó bọ́ sí ipò àti ààyè tí Ọlọ́run fẹ́ gan-an. Ní orúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́, bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àlàáfíà. How many minutes? Wọ́n retí mi níbi ògo, máa kúkú débi ògo. Wọ́n retí mi níbi ògo, máa kúkú débi ògo. Nípa ìrànlọ́wọ́ Jésù, máa kúkú débi ògo. A lérò wípé ẹ ti di alábùkún fún látàrí ètò yìí. Tó bá rí bẹ́ẹ̀, ẹ darapọ̀ mọ́ wa lórí ètò yìí lọ́sẹ̀ tó ń bọ̀.